Ijan-Ekiti. Àwọn èèyàn wa ń gbà tán bọ̀ wọ́n dúró ní gìrìgìrì, wọ́n dúró ní àwọn oko míì, wọ́n tó wá dúró sí wípé ibí yìí la máa dúró sí. Ṣé rí ìlú Ìjàn, Ilé Ifẹ̀ láti dìde. Ní òkè Ìjàn ní Ilé Ifẹ̀, ibẹ̀ ni Ìjàn ti dìde. Ẹ rí mi pé tí wọ́n bá fẹ́ perí Ìjàn, eégún ni, eégún yẹn ló lé wa kúrò Ilé Ifẹ̀. Ìgbà tán ni wọ́n fẹ́ mọ agbára tá ń lò tán bẹ̀ sí tán sí gbogbo òun ní Ìjàn fi ṣí kúrò Ilé Ifẹ̀ tá a gba Benin lọ. Wọ́n á ṣe kúrò ní Benin, òṣèlú la dé sí ní Benin, òṣèlú ní Benin City. Ẹ máa gbọ́ nínú òwe tá a máa sọ pé tọba àdó wọ́lí lódò alẹ́ tó gbòmùdù ìwọ́ lójú ọ̀run. Ìjà ọjọ́ yẹn ló gbòmùdù, ìjà dé sáàrin ọba Ògbòmùdù àtọba àdó ni. Ìrókò yìí o